dé torí mo rọ ọmọ ẹ̀ bread. Ó pè mí lágàn. Ìyá yóò pè mí lágàn. Ṣé wọ́n parọ́ ọmọ yín ni? Ṣé wọ́n parọ́ ọmọ ó pẹ́ kó tó bu yín? Ìgbà téèyàn ò bímọ, ẹ kàn wá bíbá yìí. Gbogbo àgbàdo tẹ́gbọ́n mi yín, ẹ̀yin ìgbà náà yín sí. Ẹ bímọ ẹ kàn jókòó síbẹ̀ ẹ kàn sanra ẹ kàn tóbi ẹ kàn jí gbogbo ẹ̀ nílé wa. Morumba, are you right? I'm okay, sir. Kí lẹ wá ṣe ń bí ẹ sọ fún mi pẹ́ ń bọ̀? Láwálé lẹ́nu ẹ̀ kí lèmi wá ṣe ń lé ọmọ mi mi ì bá tiẹ̀ wá. Bọ́lá ti tó akọ̀bẹ́ pẹ́ ìwọ ni mo wá wà. Jọ dúró ló sọ fún mi. Ṣé ọkùnrin méjì lè gbẹnu lé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó? Má sọ mí lórí burúkú Bọ́lá ti tó jáde ńlẹ̀ mi ó ti tó ìtò ṣe tó. Guest room lẹ ṣe máa padà gbẹ́rù yín sí last. Bẹ́ẹ̀ni. Ẹ kúrò ní yàrá ẹ̀gbọ́n mi kẹ́ jẹ́ kí obìnrin alálùbáríkà obìnrin tó máa bí abo tó máa bí akọ fún wa kó wọlé. Morumba. Ṣọ́ ara mọ́ mi ṣe mọ̀kàn tó sọ. Ṣọ́ parọ́ ni. Ṣé mo parọ́ ni? Ẹ sọ fún iṣẹ́ parọ́ ni. Tí bá tún pọ́ mọ́mì ní ẹnu ẹ tí bá bú ẹ̀mọ́ ibẹ̀ yẹ